Mo kí àwọn ọmọ Ọlọ́run pé a kú òwúrọ̀, a kú ìsinmi òní. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé. Òní jẹ́ ọjọ́ ìsinmi. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run a yìn ọ́ fún oore àti àánú rẹ lórí wa. Onímájẹ̀mú gba ọpẹ́ wa. Bàbá tún ti dé, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa jọ̀wọ́ darapọ̀ mọ́ wa nínú gbogbo tá ó ṣe lónìí. Olúwa jọ̀ọ́ fi agbára rẹ wọ̀n níbẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn àwọn ènìyàn rẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà ní ojú rẹ. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo tún kí àwọn ọmọ Ọlọ́run pé a kú ìsinmi òní. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé. Lónìí mo mú ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá nínú àdúrà òwúrọ̀ fún ọjọ́ ìsinmi. Mo pe àkọlé àdúrà ti òwúrọ̀ yìí ní ìdánilójú ìgbàgbọ́. Ìdánilójú ìgbàgbọ́. Àwọn ọmọ Ọlọ́run, kí tilẹ̀ ní ìdánilójú ìgbàgbọ́? Kí ni àwọn ohun tó lè dènà wa nínú ìgbàgbọ́ wa? Kí ni àwọn tó lè fa kí ìdánilójú ìgbàgbọ́ wa kó má ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run? Àwọn ọmọ Ọlọ́run, ìdánilójú ìgbàgbọ́, òun ni ohun tí a kò rí, tí a sì gbàgbọ́ nínú rẹ̀ pé ó lè ṣeé ṣe. Òun ni ìjẹ́rìísí ohun tí a kò rí, tí a ní ìgbàgbọ́ nínú rẹ̀ pé ó ti ṣeé ṣe. Àwọn nǹkan kan wà tó máa mú kí ìdánilójú ìgbàgbọ́ yẹn kó má fẹsẹ̀ múlẹ̀. Òun ni ẹ̀ṣẹ̀. Àwọn ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí, a fẹ́ sọ̀rọ̀ lórí ìdánilójú ìgbàgbọ́. Ǹjẹ́ ìwọ tilẹ̀ ní ìdánilójú ìgbàgbọ́? Ǹjẹ́ ìdánilójú ìgbàgbọ́ rẹ ǹjẹ́ ó fẹsẹ̀ múlẹ̀? Ǹjẹ́ ìdánilójú ìgbàgbọ́ rẹ ó yè koro tó bẹ́ẹ̀ gẹ́ tó lè fọwọ́ sọ̀yà wípé mo ní ìgbàgbọ́ nínú Jésù pé ohun gbogbo ló lè ṣe fún mi? Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Jòhánù kìíní orí 5. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ 13 rẹ̀. 1 John chapter 5. Ẹ jẹ́ ká kà láti verse 13. Ó kà báyìí pé, nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun, àní fún ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Èyí sì ni ìgboyà tí àwa ní nínú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. Bí àwa bá sì mọ̀ pé ó ń gbọ́ tiwa, ohunkóhun tí àwa bá béèrè, àwa mọ̀ pé àwa ń rí gbà tí àwa ti béèrè lọ́dọ̀ rẹ̀ pé àwa ń rí gbà. Bí ẹnikẹ́ni bá ní arákùnrin ẹ̀ tí ń dá ẹ̀ṣẹ̀ tí kì í sì ṣe sí ikú, òun ó béèrè, òun ó sì fún ní ìyè fún àwọn tí ń dá ẹ̀ṣẹ̀ tí ikú sì ni. Somebody shout hallelujah. Amen. Àwọn ọmọ Ọlọ́run, a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, nítorí pé bí àwa bá wà nínú ẹ̀ṣẹ̀, a ò lè ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Ó dá mi lójú pé ìwọ tó ń gbọ́ ohùn mi, o ní ìdánilójú ìgbàgbọ́. Ìdánilójú ìgbàgbọ́ wa ni wípé a ó béèrè nítorí orúkọ Jésù yóò sì ṣe fún wa. Èyí ni ìdánilójú ìgbàgbọ́ wa, wípé bá a bá ti béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa dá wa lóhùn. Àwa tá wá ní ìgbàgbọ́ nínú ìdánilójú yẹn, ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀, torí ẹ̀ṣẹ̀ á máa mú kí ìbéèrè ènìyàn kó má wá sí ìmúṣẹ. Bíbélì wípé ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ń dá ẹ̀ṣẹ̀, ó ní fún ti ara rẹ̀ ni, nítorí pé tí èèyàn bá ń dá ẹ̀ṣẹ̀ kì í ṣe ọ̀rẹ́ Ọlọ́run. Àwọn ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, mo fẹ́ kí ẹ ní ìdánilójú ìgbàgbọ́ yín, kí ẹ jẹ́ kó yè koro. Bó sì ti yè koro yẹn, kẹ́ má ṣe fààyè gba ẹ̀ṣẹ̀ láti ṣe ìdíwọ́ nínú rẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ á máa bá ohun tó dára jẹ́. Ẹ̀ṣẹ̀ á máa mú kí ohun tá à ń béèrè kó má wá sí ìmúṣẹ. Ẹni tó bá sì ń dẹ́ṣẹ̀, Bíbélì ní ti èṣù ni, kì í ṣe ti Ọlọ́run. Torí náà ìwọ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, ìdánilójú ìgbàgbọ́ wa ni pé àwa á béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á sì ṣe fún wa. Ọlọ́run tó sì ń ṣe fún wa yẹn, ó wà láàyè síbẹ̀, kò kúrò nínú ṣíṣe oore rẹ̀. Torí náà ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, jẹ́ kí ìdánilójú ìgbàgbọ́ rẹ jẹ́ kó yè koro. Dúró nínú Kristi. Olórin wípé dí Jésù mú, ṣàgbẹ́kẹ̀lé, yóò gbà ọ́, ojú kò ní tì ọ́. Torí náà àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ kẹ́ ká di Jésù mọ́. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé, ó máa gbà wá, ojú ò sì ní tì wá. Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, ó sì ń wà nínú ẹ̀ṣẹ̀, orí ọ̀fẹ́ ò lè máa pọ̀ sí o. Ohun tí mo pè ọ́ sí lówùúrọ̀ yìí ni ìpè sí ìrònúpìwàdà. Ẹ jẹ́ ká jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Ẹ jẹ́ ká kọ èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò nínú ìwà ìtọ́ wa, nítorí pé a ti ní ìdánilójú ìgbàgbọ́. Bíbélì ni a ti fún wa ní orúkọ kan. Ó ní ó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù
kí gbogbo ikún máa wólẹ̀, kí gbogbo àwọn sì máa jẹ́wọ́. Ìwọ tó ń gbọ́ ohùn mi ní kùtùkùtù òwúrọ̀ yìí, ó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ, ó sì ní ìdánilójú ìgbàgbọ́ nínú rẹ̀. Kí ló sì tún wá nínú ẹ̀ṣẹ̀? Nítorí pé a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Ọ̀rọ̀ Ọlọ́run ní kí a máa ṣe rí. Torí náà ẹ jẹ́ ká dúró nínú ìdánilójú ìgbàgbọ́ wa. Ohun gbogbo ni Jésù lè ṣe o. Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ó ń jí òkú dìde, ó máa rọ̀ lára dá. Yóò ṣe tiẹ̀ náà, kò sóhun tí ò lè ṣe. Kìkìdá ohun tó nílò ní gbàgbọ́ nínú Jésù, gbẹ́kẹ̀rẹ́ lé, máa sìn lákòókò tó wà àti ní àkókò tí ó wọ̀, máa ké pe orúkọ rẹ̀, mọ̀ pé òun náà ló lè ṣe ohun gbogbo fún ọ, torí pé ohun gbogbo ló lè ṣe, kò sóhun kan tó ṣòro fún. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara, ó ní ǹjẹ́ ohun kan aṣòro fún mi bí? Torí náà ìwọ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí, kò sóhun tó ṣòro fún Ọlọ́run. Níwọ̀n ìgbà tó ti gba Jésù ní olúwa àti olùgbàlà rẹ, níwọ̀n ìgbà tó ti ní ìdánilójú ìgbàgbọ́, ohun tó kù fún ọ ni wípé sá fún ẹ̀ṣẹ̀, máa ṣe ìfẹ́ rẹ̀, bó sì ti ń ṣe yìí, ayọ̀ yóò jẹ́ ìpín rẹ̀. Àwọn ọmọ Ọlọ́run lówùúrọ̀ yìí, bí ẹ ti ń gbọ́ ohùn mi, ẹ jẹ́ ká múra ká lọ sílé ìjọsìn wa, ẹ jẹ́ ká lọ sin Ọlọ́run. Pàápàá ẹ̀yin abiyamọ, ẹ rántí gbàdúrà fún àwọn ọmọ yín o. Bí ẹ ti ń lọ sílé ìjọsìn lónìí, tí ẹ ti ń lọ ké pe orúkọ Olúwa, Ọlọ́run májẹ̀mú ló gbọ́ igbe mi àti yín. A ò ní pe Ọlọ́run lásán, a ó sì rí àánú gbà nínú rẹ̀. Mo fẹ́ kó tẹríba nínú ọkàn rẹ níbi gbogbo tó ti gbé ń gbọ́ ohùn mi. Tẹríba, máa sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ wo ló wà nínú ayé mi, èyí tí ò ní jẹ́ kí ìdánilójú ìgbàgbọ́ tí mo ní nínú rẹ̀ kó yè kooro, tó bẹ̀ gẹ́ tí ò ní jẹ́ kí n rí ohun rere gbà lọ́wọ́ rẹ̀. Olúwa, máa fi àánú rẹ̀ gbà mí. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa sọ fún Ọlọ́run, torí pé a ti jogún ìyà nípẹ̀kun fún wa. Jésù ní èrè mi ń bọ̀ kánkán láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ìbá ṣe rere, ìbá ṣe búburú, sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, èyí tó lè fa kí ìdánilójú ìgbàgbọ́ mi má fẹsẹ̀ múlẹ̀, tàbí tó lè mú mi pàdánù ìjọba rẹ, tàbí tó lè mú mi sọ ohun tó dára nù nínú rẹ. Olúwa jọ̀wọ́ nínú àánú rẹ fi àánú rẹ gbà mí. Máa sọ fún Ọlọ́run, máa sọ fún Olúwa, jọ̀ọ́ gbà mí. Bíbélì ló sọ fún ọ ní gbogbo àìṣòdodo ni, ó ní ẹ̀ṣẹ̀ ni, gbogbo àìṣòdodo ni ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ kan sì ń bẹ tí í ṣe sí ikú. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ àìṣòdodo èyí tó lè mú mi pàdánù ìdánilójú ìgbàgbọ́ mi. Olúwa jọ̀wọ́ fi àánú rẹ gbà mí, torí pé nígbà tí ẹ̀ṣẹ̀ bá pọ̀, ikú, Bíbélì sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ọkàn tó bá sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, òun ni Ọlọ́run máa ń gbàlà. Ó yá, máa sọ fún Ọlọ́run bí tó ti gbé ń gbọ́ ohùn mi. Olúwa jọ̀wọ́, èmi ti ní ìdánilójú nínú rẹ̀, mo gbàgbọ́ pé kò sóhun tó ò lè ṣe. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ àìṣòdodo gbogbo èyí tó lè mú mi pàdánù ìdánilójú ìgbàgbọ́ mi, Olúwa jọ̀ọ́ nínú rẹ, Olúwa máa dáríjì mi. Máa sọ fún Ọlọ́run, Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, jọ̀wọ́ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, má rántí ẹ̀ṣẹ̀ mi. Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe àmín. Orúkọ Jésù. Ọlọ́run, àwa ti jí ní kùtùkùtù òwúrọ̀, a mú ẹbọ ọpẹ́ wá síwájú rẹ. A sọ pé kó o tẹ́wọ́ gba ọpẹ́ wa, nítorí pé ìwọ ni ọlọ́pẹ́, ìwọ ni oníyìn, ìwọ ni ìyìn tọ́ sí, ìwọ ló ní gbogbo agbára láti gba gbogbo ògo. Àwa já ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run tó tún pa wá mọ́, tó mú wa rí Sunday tòní ní àlàáfíà. Ọlọ́run tí ó gbà kí ìjì ó gbá wa lọ, Ọlọ́run tí ó jẹ́ ká lójú ẹkún, Ọlọ́run tí ó jẹ́ kí Sátánì ó ráyè nínú ayé wa. Olúwa, àwa yìn ọ́ lówùúrọ̀, sọ wípé o ṣé. Ọlọ́run onímájẹ̀mú, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Olúwa, ní gbogbo ọ̀nà láti mú ọpẹ́ wá. Àdúpẹ́ rírí jẹ, àdúpẹ́ rírí mu, ìdásí, ààbò, ìwàláyé, ojúrere, àánú ojoojúmọ́, oore ọ̀fẹ́ àìlèdíyelé èyí tó fi wá sábẹ́ rẹ̀. Ọlọ́run, àwa yìn ọ́, ẹ̀mí àwọn wòlíì gba ọpẹ́ wa. Olúwa, tún ti dé bá ṣe ń jẹ́ ní gbogbo ọjọ́ ìsinmi ní òru òwúrọ̀. Ọlọ́run, àwa ké pe orúkọ rẹ. Bíbélì wí pé ẹ̀ṣẹ̀ àìṣòdodo gbogbo ẹ̀ṣẹ̀ ni. Olúwa ti pè ọ́ lówùúrọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè sọ ìdánilójú ìgbàgbọ́ wa nù, Olúwa jọ̀ọ́ fi àánú rẹ gbà wá. Olúwa dáríjì, ẹ mọ́ má rántí ẹ̀ṣẹ̀ wa. A ké pè ọ́ Olúwa, a fẹ́ agbára èyí tí ó fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú rẹ̀, èyí tí ó mú wa mọ ìfẹ́ rẹ síwájú àti síwájú, èyí tí ó mú wa máa rìn nínú rẹ bó ti tọ́ àti bó ti yẹ. Ọlọ́run, agbára yìí lọ béèrè lówùúrọ̀ yìí. Olúwa, ó yá yọ̀ǹda rẹ̀ fún wa. Bá a ti ń lọ sílé ìjọsìn wa gbogbo láti lọ ké pe orúkọ rẹ, Ọlọ́run onímájẹ̀mú, jọ̀wọ́ fi àánú gbọ́ tiwa. Olúwa, má jẹ́ á pè ọ́ lásán nínú ìpè wa níwájú rẹ lónìí. Olúwa, má jẹ́ kí ìpè wa ọjà sí gbò àjá. Ọlọ́run, ó yá fi àánú rẹ bẹ̀ wá wò. Olúwa, ìdánilójú ìgbàgbọ́ wa ni wípé àwa yóò bẹ̀
béèrè ìwọ yóò sì ṣe fún wa. Ọlọ́run lówùúrọ̀ yìí àbéèrè fún àánú àìlè ìdíyelé nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ọkàn tó wá gbọ́ ohun àdúrà àti ọ̀rọ̀ ìyànjú ti òwúrọ̀ yìí lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò fọhùn nínú ayé wa. Níbi gbogbo tí a bá ti dé, a ó máa rí ojú rere Ọlọ́run. Ìdánilójú ìgbàgbọ́ wa ò ní bọ́ sọnù. Agbára Ọlọ́run yóò gbé wa ró. Ẹ̀mí Olúwa tí gbéni ró, tí mú kéèyàn dúró nínú Kristi tí kì í yísẹ̀. Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Agbára tá a wà fi máa béèrè t'Olúwa yóò fi máa dá wa lóhùn ní kíákíá. Olúwa fi fún wa. Àánú Ọlọ́run fọhùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bí ẹ ti ń jáde lọ láti lọ yin Olúwa lówùúrọ̀ yìí, Ọlọ́run ìpè ẹ̀mí àwọn wòlíì yóò gbọ́ igbe wa. Àtèmi àti ìwọ tó gbọ́ ohun àdúrà yìí lórúkọ Jésù, a ò ní wá ojú Olúwa lásán lónìí. A ó rí Ọlọ́run lábẹ́ bó tilẹ̀ ń kórí. Olúwa yóò fi ara rẹ̀ wọ̀n wá. Ohun gbogbo tá a bá sì lanu wa tá a béèrè nílé ìjọsìn wa, Ọlọ́run májẹ̀mú máa fi àánú dá wa lóhùn. A ó rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò sì rí o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ajíhìnrere Bọ́lá Oyètókí ni ẹ jùmọ̀ gbàdúrà pọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àìṣòdodo gbogbo ẹ̀ṣẹ̀ ni. Torí náà sá fún ẹ̀ṣẹ̀, torí pé ẹ̀ṣẹ̀ lóró, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Lórúkọ Jésù, bí a ti ń lọ sílé ìjọsìn wa tá a fẹ́ lọ sin Ọlọ́run lówùúrọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú yóò gbọ́ igbe wa. Àtèmi àti ìwọ, a ò ní pe Ọlọ́run lásán. Ẹwà Ọlọ́run yóò bùyọ́nú ayé wa. Ẹ ní ọjọ́ ìsinmi rere o. Àlàáfíà fún yín. Fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí àwọn ojúlùmọ̀ àti ọ̀rẹ́ rẹ. Bí o sì ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run májẹ̀mú yóò máa bùkún rẹ. Ìpè rẹ níwájú Olúwa kò ní já sí gbígbó ajá. Bó o ti ń ké pe Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yóò máa fi àánú gbọ́ igbe rẹ. Ẹ ní ọjọ́ ìsinmi rere o. Àlàáfíà fún yín. God bless you in Jesus' name. Amen.